kábíyèsí àlà funfun gbò, arógun máṣá, arógun máṣojo, ọba tó ń bẹ níbi gbogbo, àrí ìró àlá, òpó ìdílé Jésè, arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, àdàgbà má lo gíláàsì, atófaratì bí òkè, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní, ọba tó tẹ́ sánmọ̀ bí ẹni táṣọ, ọba tó ń bẹ níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Ẹgbẹ́gbẹ́gbé, ẹgbẹ́nú ayé, ẹgbẹ́gbẹ́gbé, ẹgbẹ́nú ọ̀run, ẹ tún wá fìkàlẹ̀ sínú ọmọ adarí ọ̀run. Bàbá mi, atófiṣẹ́ ogun rán, òrọ́mọ níṣẹ́ fàyàtì, òbánilálejò wa ń tó nílé ajẹ, arúgbó ọjọ́, ẹlẹ́burú ìkẹ́, ọba tó ń fọba jẹ, tó tún wá rọba lóyè. Olúwa ni orúkọ rẹ̀, adùn ún bá gbé, adùn ún bá rò, olùgbanilà, ẹkùn ọkọ̀ Fáráò. Mo ní kábíyèsí o, ará ayé kọ́ba ní kábíyọ̀ọ́sí, wọ́n ní kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìwọ nìkan ní kábíyọ̀ọ́sí tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí fún. Bẹ́ẹ̀ ni a ò gbọ́dọ̀ sọ pé kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, adé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀, bàtà tá ò mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀. Kábíyọ̀ọ́sí, ọba tó ń fọba jẹ, tó tún wá ń rọba lóyè.